àwàyúnwẹ́ ọlọ́rẹ̀ ni àwọn jẹ́wọ́ rẹ̀ fọ́ ẹ̀wẹ̀ lọ́lọ́rẹ̀ ni àwàyúnwẹ́ ọlọ́rẹ̀ ni àwọn jẹ́wọ́ rẹ̀ fọ́ ẹ̀wẹ̀ lọ́lọ́rẹ̀ ni. mo gbére gbórin gbàgbọ́ ìbílẹ̀ lé èmi ọ̀ṣọ́ ìbùdó onígbò lọ́nà fún èmi abíyẹ̀kọ́ lójú ọlọ́rọ̀ èmi agbọ́pọ̀ àdùfáà níwájú bí ìyàtọ̀ méjì èmi asọ̀rọ̀ tàbí ẹ̀mí ìdájọ́ mọ́ pàdúrà ṣe ni èmi afìlànà ọ̀ṣọ́ ṣọ́bọ̀ ṣe nìjẹ̀ gómìnà ìpínlẹ̀ Ògùn ọmọọba Dàpọ̀ Abíọ́dún mojúbà kí ìyí tèmi múrin kọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn ìbẹ̀rù akẹsàn baálẹ̀ ọjà ọmọ ará ojú ọ̀nà níbi wọ́n gbé owó gbé so kí wọ́n rówó ká akẹsàn ọmọ ọba lọ́yọ̀ọ́ alágbẹ̀rẹ̀rẹ̀mẹ̀tẹ̀ akẹsàn afọwọ́sọ̀rọ̀ ẹni máa bẹ ṣe bí akẹsàn kò sí àbíbákọ̀ ṣé wà ń wà gómìnà ìpínlẹ̀ Ògùn ọmọọba Dàpọ̀ Abíọ́dún rẹ̀ mọ́ ń pè ní ẹ̀ aya gómìnà ń kọ́ ọ̀bọ̀ Ìbámidélé Abíọ́dún ọlọ́jọ́ òbí àná olùdásílẹ̀ àjọṣe foundation Èdùmàrè kó jẹ́ kẹ́ ẹ mú ìlàfúlẹ̀ ẹ ò ní fojú sunkún ọmọ ẹ ò màmá ní fárágbárúwẹ́ o. mo fi gómìnà ìpínlẹ̀ Ògùn kí bàbá mi àtàtà gómìnà àná ìyẹn olóyè Akínrógun Ṣẹ́gun Ọ̀ṣọ́bà Ọ̀bàmọdé ọmọ tagbáta ọmọ ilẹ̀ fọ́lẹ̀rù lọ́ba ọmọ ilé bá tẹ́ni lọ́ba ámọ̀nà bá rìn ẹni kò bá lẹ́yìn lọ́ba onítọ̀ọ̀mọ àmúdálò ní ọmọ òròbọ ọmọ akẹ́kọ̀ọ́ ọmọ ilẹ̀ fọ́lẹ̀rù lọ́ba. bàbá dédé àwọn igbákejì gómìnà ìdíje nípìnlẹ̀ Ògùn bàbá káká mo kí yín torí àsìkò bàbá Emeka Secretary General Ẹ̀gbá àti ẹ̀yin àgbààgbà kábíyèsí Aláké orí Ẹ̀gbá mojúbà kí ìyíkè ìwọ̀n ikọ̀ kèrèwù jígí alábàjásẹ̀ bí àbàjá nídùbú ọmọ kùkẹ́lù mo fi kábíyèsí Aláké kí dédé ọba lọ́ba nílẹ̀ Ẹ̀gbá pátá kábíyèsí ọba Olúgbénlé kábíyèsí ọba Kẹ́hìndé Olúgbénlé ìlú Àrò ọmọ òróǹnà ẹkùn mo fún lórí ọba Yewa kí dédé lọ́balọ́ba nílẹ̀ Ẹ̀gbá nílẹ̀ Yewa kábíyèsí ọba Babátúndé Àjàyí kọ́ ọmọ ọba Kọ̀ǹgùwà lódò Ìṣókù mo fi Àkàrìgbò kí dédé lọ́balọ́ba nílẹ̀ Rẹ́mọ dé ààfin ọba Lísàrà Ìbàrẹ̀ o kábíyèsí ọba ọ̀mọ̀wé Síkírù Káyọ̀dé Adétọ̀nà wọ́n bá ń gbọ́ ọ̀gbàgbá agbátẹ̀wọ́lẹ̀ dédé ẹ̀yìn ẹ̀kọ́ mo kí yín tèmi múrin kan kábẹ́rẹ́ má la sáṣọ̀nà kẹ́bìtì má la sẹ́kùpa epo ló ti júbà ẹlẹ̀ níṣe kílẹ̀ láàrú lọ́dọ́ ṣe bí mo ti júbà àgbà mo dákẹ́ mo dógò mo ti bẹ̀ gba ìṣára nílé bàbá Samuel Ayọ̀délé Ṣóyínká iye kan ọba Samuel Akínsànyà ọ̀dẹ́mọ ìṣára nígbẹ̀ẹ́ ìṣára rẹ̀ mo bá jẹ́ ìsàké délé màmá Ẹniọlá ọmọ fìrín àlùfáà jẹ́jẹ́ Ransom Kuti ẹni ṣàgbékalẹ̀ orí ògbó ilẹ̀ Ẹ̀gbá káìtẹ̀ ní mátàsíyà orílẹ̀-èdè rẹ Ẹ̀gbá tí ń ta tí wọ́n ibẹ̀rẹ̀ fún wọn bá délé bàbá Ṣóyínká ìdẹ́ni 50 ọdún pé kí n là kí wọ́n ní do not trespass lè mọ bá lójú ọ̀nà mo tètè fi rẹ̀yìn darandaran ìbáwọ̀gbó ọ̀jọ̀gbọ̀n Ṣóyínká á daran olùtọ̀run á fi ẹbọ jura ọ̀jọ̀gbọ̀n Wọlé Ṣóyínká aláyàbí kìnìún ọ̀jọ̀gbọ̀n Wọlé Ṣóyínká ajàfẹ́tọ̀ ọmọnìyàn ọ̀jọ̀gbọ̀n Wọlé Ṣóyínká afìmọ̀ gbogbo ayé àgbáyé ọ̀jọ̀gbọ̀n Wọlé Ṣóyínká o abígbogbo lójú ọlọ́rọ̀ nàdẹ́kọ̀ ìjọ́rẹ̀ ìsí rédíò kúdírátì ìyẹn jẹ́ wá ọ̀jọ̀gbọ̀n Wọlé Ṣóyínká o afipàpá yọ̀rọ̀ gbólẹ̀ túkẹ́túkẹ́ ọ̀jọ̀gbọ̀n Wọlé Ṣóyínká ajìdí Gẹ̀ẹ́sì lẹ́nu bí ẹni dédé ọ̀jọ̀gbọ̀n Wọlé Ṣóyínká o àtọ́kí
atọ́kì nòbálòrẹ́ ẹni ṣèdè òyìnbó sóyìnbó kéyìnbó kò mọ̀ túmọ̀ òyìnbó ìyí ọ̀jọ̀gbọ́n Ṣóyínká fèdè sọ séyìnbó òyìnbó ti dọ̀nà èkó láti ilẹ̀ ìgbà níbí ibùdó Federal Road Safety Ìbàrà rè wọ́n pé kóyìnbó dúró dé èyìnbó kò gbé yìnbó mọ́ ìyẹn kà máa ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká Ìṣàrà ọmọ Afọ́támọ́dí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ò Ìṣàrà ọmọ Afọ́támọ́dí Ìṣàrà bẹ́ẹ̀ bá ń wípé Ìṣàrà Afọ́támọ́dí Ìṣàrà ó ọmọ ọba ń dáde ti Ilé Ifẹ̀ wá ọmọ Adúrùmádé ọmọ Adúrùmọ́ṣùpẹ́dìyẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n Ṣóyínká torí àkókò ó yákàrẹ̀ ilé ìgbèmẹ̀tù ọmọdé gbòrè abiléjorú ò ìdá gìrìgìrì tí dámọ́ lójú àlá ẹ̀yin ni mò ń pè ó alẹ́mọ̀lẹ́rẹ́ bí ewu ọgbọ́ ọ̀dà wọn gẹ̀rẹ̀gẹ̀ wọn wájá káàkiri òkè akadí lọ́tọ̀ bẹ́ẹ̀ lórí òkè akadí kòrò níjà ọlọ́tẹ̀ ìgbẹ̀yìn Ransome Kuti nílé ẹni ọlá ìgbẹ̀yìn èyí lọ máa tẹ́rù sílẹ̀ fẹ́ pọ̀ èyí lọ́mọ kòdòmù tí wọ́n lù bí ẹni ìlàgẹ̀rẹ̀ ọmọ oníkóbìnrin kí ti kó àgbàfín ọmọ agbẹ́kìrà gẹ́gẹ́ bí àwòdì ọmọ òjòrújọba máa lù bí ìjìbọ̀tẹ̀ ọmọ àwíkẹ́jìdé ọmọ akọ̀ kíre òkòṣẹ́ ọmọ àwíkẹ́jọ ọmọ òròyìn gbàdìgbè happy birthday happy birthday ìjọba ìpínlẹ̀ Ògùn ń mọ̀ rírì yín o. Happy birthday, happy birthday, ìjọba ìpínlẹ̀ Ògùn mọ̀ rírì yín o. Mo ti sọ iná Èdùmàrè dáàmì sí kí n rí ìmúrẹ̀ sọ bí kéńtà ìgbọ̀rọ̀kùlà kápẹ́ kéńtà ìgbọ̀rọ̀kù ló lọ́wọ́ ọlá ẹ̀kú mẹ́wàá ó ti jẹ fọ́mà síkà ìmí lọ máa gbílẹ̀ lóru ọmọ agbérí nílé ní bùnmi ọkọ̀ bùnmi ayé láàágbé olígọ̀ ohun lọ́nà fún èmi lọ́mọ sàrùmí ọlọ́wẹ̀ á kéré gbọ̀gbọ̀. Happy birthday to you on this occasion of yours.